ẹjọ́ ẹ̀yin tèmi ẹjọ́ ẹ ká sáré jọ wo fọ́nrán yìí. Now we are getting Soyum Ghusl. إلى كم يا خلوة تعبي الذنب والذم وتخطي الخطأ أما بان لك العين أما We are getting Soyum أنذرك Ghusl. وما في نصبه ريب ولا سم. mo rò pé gbogbo wa la rí àwọn ọmọ tẹ́ kó lọ sí iléèwé mùsùlùmí àwọn ni wọ́n ń kọ́ bí wọ́n ṣe máa sin òkú yẹn. Àwọn kan wọ́n ti ń kọ́ àwọn ọmọ ilé kéwú bí wọ́n ṣe máa yìnbọn pa àwọn èèyàn. Àwọn kan ń kọ́ àwọn kan bọ́n ṣe máa sin àwọn òkú tí wọ́n bá ti yìnbọn pa. Ẹ̀sìn Islam wọ́n gbé wá láti wá pa wá ni, láti wá gba ilẹ̀ wa ni. Ẹ̀sìn fún àwọn ẹni òfò ni. Ẹ jẹ́ ká tún wo àwọn ọmọ ilé yìí náà nǹkan tó ń kọ́ wọn nílé ìwé tiwọn. Never be one sport, maybe in magazines, but you still be my star. Gbogbo wa la rí pé ní orílẹ̀-èdè China wọ́n ń kọ́ àwọn ọmọ wọn bí wọ́n ṣe máa di pilot, bí wọ́n ṣe máa fly jet lọ sí inú space. Wọ́n ń kọ́ wọn ní ìmọ̀ ẹ̀rọ oríṣiríṣi. Nílẹ̀ Yorùbá àwọn èèyàn wá ń kọ́ àwọn ọmọ wọn lọ sílé kí ó níbi tí wọ́n ti máa kọ́ wọn bó ṣe máa sin òkú. Ṣé wá rí pé ojú lásán kọ́ ni ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam wọ́n gbé wá láti wá fi ba ayé wa jẹ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jí. Ṣé wá rí bọ́n ṣe ń sin òkú yìí kò ń ṣe pé Muhammadu ló mú wá o, Muhammadu ò mú wá o. Àwọn Sabians, àwọn tá a pè ní Sabians, àwọn tí wọ́n pè ìràwọ̀ òṣùpá ère ni wọ́n ń sìn. Àwọn ni wọ́n máa ń sin òkú wọn báyẹn o, náà máa fọ̀, náà máa tẹ̀, náà máa gbélé, àwọn náà ní ṣìgìdì àlá o. Àmọ́ àwọn olórí burúkú yìí tán wo kókó mógún ológun, wọ́n wá fẹ́ fi Islam, wọ́n wá fẹ́ fi bayé àwọn èèyàn wa jẹ́. Iṣẹ́ lóògùn ṣẹ́ ẹ̀. Iṣẹ́ lóògùn ṣẹ́ ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ lọ kọ́ àwọn ọmọ yín kúrò ní ilé kéwú. Ẹ̀yin tẹ́ ẹ bá kọ́ àwọn ọmọ yín lọ Islamic school ẹ lọ kó wọn kúrò ńbẹ̀. Ẹ lọ kó àwọn ọmọ yín kúrò ní ilé ìwé mùsùlùmí. Jihadi ni wọ́n ń kọ́ wọn o. Bọ́n ṣe máa pààyàn, bọ́n ṣe máa sin òkú ni wọ́n ń kọ́ wọn o. Wọn ò rí nǹkan gidi kan kọ́ wọn o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jí o, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Muhammadu pẹ̀lú Islamu, àṣà àti ìṣe àwọn Saudi ni o. Wọ́n fẹ́ fi sọ wá di Lárúbáwá kán lè bá gbalẹ̀ wa ni o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jí o, àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀ adòdìndì. Mo sọ yìí mo dúró, ó dìgbà.